Ọláṣílẹ̀ lẹ́ o, ọmọ ọlọ́jọ́ dòní akíyọ̀ dáadáa ni. Handsome bọ̀bọ̀, ọmọ bàbá dé lẹ́yẹ. Ọlọ́jọ́ bí òní, kọ́ síta kájó dáadáa. Because it's your birthday, àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. Ọmọ aláyọ̀ tọ̀wé lọ́wọ́, ní kíkọ́ lulẹ̀ mú kí ọ dáadáa ni. 22nd of July, àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́. Can we pop champagne tó lọ́jọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́? You can do as you like, it's your birthday. Ọláṣílẹ̀, ọmọdé lẹ́yẹ, adé Kristi, happy birthday to you. Happy birthday to you. Ọláṣílẹ̀ lẹ́ o. Ọmọ lọ́jọ́ ilé omi ò wà nígbà wọn kan tó lè ṣàṣeyọrí wọn túbọ̀ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ó dájú dọ̀dọ̀ fún wọn ni. Wàdágbà wà dòkó torí gúnúgún ikú léwu dán. Wájú lọ gbẹ ibi tìrì sí, wájú ló mọ̀ lọ. Ọmọ onílù jẹ gbogbo, ẹ̀yin lọmọ orí mòdò sùn á pé. Yẹnu ọlọ́jà ṣíbẹ̀ ìlà ṣàlẹ̀jẹ̀jẹ̀ lẹ́ni tí olóbìnrin rẹ̀ gbogbo ẹ̀yà ń bẹ nílé ọgbàlébẹ̀ lóde òwò. Onígbó mádémádé onígbó máwọ̀ lẹ́yìn àjèjì tó bá wọ́n gbòòrò ó ti dẹ̀ ní ẹ̀bùn èyí tó bá wọ́n gbòòrò yẹn ó ní ti tẹ̀ mọ́lẹ̀ lẹ́sàn. Ilẹ̀ tí náà dọ́là kan ìbò tó dé, òyìnbó wa padà dé tán. Ó wá dòwó rẹ̀, bẹ́ẹ̀ ló tún dòwó ọmọ. Wàdágbà wà dògbò, onífọdún lè ṣàṣemọ́. Ọláṣílẹ̀ ìgbọ́dún ọdún kan máa dé. Ọláṣílẹ̀ ọmọdé lẹ́yẹ, adé Kristi mọ̀gbọ́. Happy birthday, happy birthday to you. Happy birthday, on the mix.